jari baba pe o jari baba pe jari baba pe o jari baba pe akirabaka allah o jari baba pe jari baba pe o jari baba pe jari baba pe o jari baba pe akirabaka allah o jari baba pe من باع الإرفان يزكى بعلمه جنان الورى ما حين دلالي Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. I'm Fatima. But mo ti de ni bi 1988. Iya nu Olorun ti sele nu aye ni. Gbogbo awon omo mi. Won ti sori re, emi na sori re. Ni aye ti a wa yi, aye gbadura ni. De to da loju de waju Olorun. Mo dupe fun Olorun ba ti o ka mi mo ijo Lutiful Lai. Wallahi talai mo tin ba si asalatu ti Babaloworo je kan. Kọlọrun ko jubo da baba si fun wa. Kọlọrun jari baba pe. Olorun jari baba pe. Wallahi to ba ti tell you mosalashi baba loworo Olorun yo si ma gbadura e te ba ti ni money pelu gbogbo nkan ti baba ba ti so fun to si tele ti o se ti e loto wallahi yo si ma ri gbadura lori omo lori ile lori igbesi aye wa bi be je be wallahi Olorun gba fun baba pupo Olorun tun baba wa ke won Olorun saanu won Olorun je ka ri won pe laye Olorun je kenu ko gun daada fun wa ah baba baba ni baba wa illa la o illa la o illa la la ila la illa la o illa la o illa la janani samirun bishtiyaki muhammadin abali qalbu illa figara mi warogbatin idha jaa nasrullahi walifatihu walmuna fasallu ala al-muftari khayrul libayati kafa murtada shawkan linaylil maqasidi bihis salikuna adraku kullarutibatin yusalli alayhi allahu qabula al-khalaiki malaikatur rahmani damu bi urwatin falillahi hamdi idh hadana bi ahmadin wa faddalana bainal baraya bi sunnatin wa faddalana bainal baraya bi sunnatin madhana sayyidal khaliqi li rabbil kawni zal ishiki يا حق الناصر الحكي بحور صدق في النتك لا لا اله الا الله الله لو قاسه ولله الاسماء الحسنى الله ني امي الله ني مو ني awon oruko olohun oba to daaju ti o si kan ti tu ma re o mu nti o wulo laye lorun ati eni to ba se wa Allahu akbar a ma opa je ba la wa fa kan fa opa n o le ni won ni jumi lo ti ba wa ma ni awon to ni jumi lo afi ni kaola ori ago mo tin so yi ana n gbo ni gbogbo oye ti opa pin si eyi ti won pin si ri awon eyan eyi ti won pin sodo awon alejanu ti won pin si eyi ti wahala ba gbogbo nkan lo wa nu kina kan sugbon awon eyan won ni fi opa ti won fi se difa'a difa'a ni larubawa defend ilede oyinbo wọ́n mọ̀ wá láwọn fọ́ ọ̀pá ọ̀pá kan fẹ́ tú láàṣì ọlọ́run ṣe tí ò fẹ́ ṣe ṣe bọ́ lọ́mọ̀ pé ọ̀pá ń bẹ kó tó ní wálì láìlè àsìmọ́ olè ó sì náà
Ọlọ́run so pe wa le lele asawat. Ọlọ́run so pe mo ni awon pa to po. Ọlọ́run so be. Ah ni awon ti won se nkan mi ah ni won o da. Ọlọ́run lo mete ka lu gbara le. Sugbọn ohun to da ju. E wo ye odun de ti se. Lo ti fe lai akoko ni pe iti be ninu 99 names of Allah ta ba won se da pe ni of Allah ta ba pe se da pe ni of Allah ni ti ti kewu tori fi ni o bi ji nje nje ti ti nje nje ta ti npe iti anabi wi ni pe ni o ba ha wa le janna sallallahu alaihi wasallam koda to ba se regbe regbe to le se nti o da Ọlọ́run tó láti ẹ̀ yóò padà. Ọlọ́run gbà ìwà burúkú lọ́wọ́ rẹ̀. Gbogbo dẹ́ ìdá ìwúyí àpé ẹni tó ti mọ̀ pé òun ó ṣàbúrú. Pé òun wà tún wà ti ṣàbúrú o bó ṣe ọlọ́run ní gbà. Ọlọ́run yìí sọ̀mù gọ̀. Ó ní ká máa tú bá. Kò sọ pé ẹ máa sẹ̀ oúnjẹ ẹ bá sẹ̀ tẹ ẹ bá túbá òun ó gbà ló wí ẹ máa ṣe dáadáa ló wí ẹ máa ṣàdúà ṣùgbọ́n kò sọ pé ẹ máa sẹ̀ kò wí bẹ́ẹ̀ eléyìí dá ń ṣe yìí ẹ wo yọdún tẹ̀ ẹ́ ti ń ṣe táyà ti ń ké fọ́tò ìrẹ̀bá rí ó tọ́dún mélòó ní sìn. Kẹ wá sí Nàìjíríà nìkan àwọn èèyàn bẹ ní gbogbo àgbáyé ní ìsìn tẹ́tí màtí kò tá à ń ṣe tí wọ́n ti jí. Sọyé bẹ́ẹ̀ ni ọdún kejìlélógún ni tá a ti ṣe pàtó a ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n tó di pé a gbé wọnú tá à ń ṣe. Táwa fi ṣe ìpìlẹ̀ gbogbo dá ń ṣe lẹ́yìn ìgbà tá a bá ké gbogbo iye àwọn orúkọ ọlọ́run ọba tá a fi fi gbogbo àwọn àgbàlagbà àáfàá sí ààyè wọn. Àwọn èèyàn rò ẹgbà tá a máa ṣe yámánì ìsádákà ìfàdọ́ àwọn àkẹ́wà rò pé bóyá àmọ́ yìí tó kù ni a ní tiwa àfẹlẹ́yìí ń kára yóò lè ba àmọ́ àáfàá yẹn ni. Bàbá àkẹ́ bá ṣe nǹkan tá a bá mú nú ẹ̀ tá a bá fẹ́ sẹ́lùkù láti gbogbo ẹ̀ lákẹ́lẹ́ kan náà ṣebí tó bá wà láà mú nú ẹ̀ láfiṣe. Kùdú máa ṣí tùn mí ní ayé àtìlùkùrẹ́ á ní lè máa ṣí tùn. Bí àbá wa ké gbogbo òyókù onìkan ní mẹ́tí nígbà tí èpè tí ẹnìkan là á lò èyí tó wu èyí tí ó wu àwa inú yámánì ìsádákà ìfàdàlà mú yẹn pé ìwọ ọlọ́run nígbà tí ojúgbó gbogbo ojú ọjọ́ bá fún kéde pé bójú ọjọ́ bá fún kéde pé ànírísà màmá tí wàhálà dé tẹ́nì kankan ò lè jáde. Tí gbogbo aburú àbùkù tí wàá ń ṣubú lura wọn fún ẹ̀dá kan. Ìwọ ọlọ́run ọba pẹ̀lú àánú rẹ láàrin ìṣẹ́jú kò sí mú kú ọ́n bẹ́ẹ̀. Pẹ̀lú a pẹ̀lú dáadáa àánú rẹ èyí tó wù àwa nù ẹni bá wù kó mú mi kan kò sábúrú ń bẹ̀. Torí ti ẹnìkan kọ́ la mú àtúntò lómìn náà. A mú àwọn eléyìí kí wọ́n má ní tíra àti bàbá tí wọ́n ṣe nìkan lọ́dún lérí kò sí tíra àfáà kan tó ṣe tó jàdúà. Ọlọ́run ti dààmú wa ní kékeré pé ká lu gbogbo ẹ̀ ká sì máa. Pàjùlọ gbogbo orúkọ ọlọ́run tẹ́ bá ṣe ní àsìmá aláìlèsìná gbogbo ẹ̀mí mà ní. Bó ṣe mo sọ fún yẹn. Lẹ́yìn ìgbà tí a há gbogbo àwọn ṣèfí gbogbo àwọn eléyìí gbogbo híhá ni gbogbo àwọn ṣèfí. Kí ni jẹ́ báwọn? Àwọn oúnjẹ àkọ́kọ́ jẹ láàárọ̀ nù. Àwọn ṣèfí, àwọn amùgùnní.
awon hisibu sasili awon darule ala awon nargi satul ambariya awon asmauli irisiya awon agbara awon wari olo ni eleyi ta wa se na lo lo fun ara ju wa to la si wa pe ngba ta ba lo te ko wa no se kan ti won mo ran ti pa wa la se leyi tori e ama tu ni merin merin masha Allah kan ko si mo record e daada leyin gbe ti gbogbo na ka li nbe leyin e o si se te te do le ri e ko binu se be yan po to mo se ti e ki lo kan mo lu bi ti ti baje ama tu ni merin merin Allah awon egbeju ke wo awon itumo re leyin e ati ko si iye to je eno bo wa ri pe nu iti ma seun o wa nu itumo to ri yi o le bere lowo eni gbogbo ati be nbi yi ti won ba nje olowo won je olowo lodo awon olowo won ni lodo opopolopo eyan afa ni won ki jama bi jama wa yi ba le kini kan gift ni tori o nsa du aja fa yan lo gbogbo ni won tu de pe ma se dada awon olowo gbogbo yin o mo se dada mo pa la e ma se dada awon afa o je awon afa yin ko je afa ba ti gbe afa ni bẹ́ẹ̀ni kí a bá ti lóyún ní pírọ́bílẹ́mù ẹ má ní pépé wa kẹ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀fọ́ ní tẹ́ balágbá bó bá ní òtó tó bá tó rí sí ń bò mí ń pọ̀ nù ní bọ́mọ káàkiri. ẹ má tọ́ni pé ẹ̀wà ló tìbìlá ẹ̀ pé ẹni ìtìkẹ́ ẹ má gbà ní káàfà kan ó dé kó wá ló mọ̀ sí wá sí fún yín pé ẹ má fa tẹ̀sùbá ẹ má sún. Dàbí mo ṣe dànù. Dàbí mo ṣe dànù yẹn o. Ọfẹ́ ka òǹkà ẹgbẹ̀rún. Ọwọ́ lọ mú kántà. Ẹni o, kó má ṣe ní ṣéèkì gan náà ní ládá tí ó rí mbẹ. Ọkàn rẹ̀ ò ní ṣe lọ́dọ̀ ọlọ́run. Ẹni tí ń kà tó tó pé ìkà ní ń kà. Kò lè kọgọ́rùn-ún tó bá máa wá kà á ó kà á pé nǹkan ni ládàá rẹ̀ torí ọkàn rẹ̀ ò sí ń bi pé ọlọ́run ṣe gbáyé fún mi kó má sì ní ṣéèkì nǹkan ni ó máa sọ. Ẹ wo gbogbo òṣèlú tí mẹ́bí yìí bí ti ń bẹ iye orúkọ ọlọ́run kọ̀ọ̀kan iye ń tó bá wáyé olófinna kí wọ́n máa pè èèyàn ẹ dá bá pè ní Abdulhamidi. Abdulhamidi ni kẹfẹ ẹ má pè ní Hamidi ọlọ́run ní jẹ́ Hamidi wa tó ń sépele ma wọn ní Ahmed kí ni túmọ̀ ẹ̀ kò ní túmọ̀ nínú kéwu kò ní nínú ìwé torí hẹ́ ò sí nínú kéwu. Wọ́n má pè ní Hamidi kí ni túmọ̀ ẹ̀ kó àmàlàkì ọkọ̀ ọkọ̀ bú ẹ̀rín ni. Wọ́n bá tẹ̀lé ìgẹ́sì rẹ̀. Abdulhamidi ni ẹrú ọlọ́run ìnáwó Hamidu Majidu ọlọ́run ní èmi gan ara mi ní ẹ̀yìn tí mo ń yinra mi èmi ni mo tóbi tí mo ti ń gbéra mi tóbi kí n tó máa dá àwọn tí ó máa gbé mi tóbi. Tí wọ́n bá sọ yẹn ló kọ kí yorùbá ti sí nínú orúkọ àwọn ànábì ọlọ́run tí ó sí nínú orúkọ ọlọ́run tí ó sì sí nínú orúkọ àwọn àfáà kó jẹ́ kí wọ́n tún súná àwọn sí torí orúkọ ó là pa lára ẹni tẹ́ fi sọ ànábì ló bẹ̀. Orúkọ màláíkà sì ni ẹ sọ ọ̀rọ̀ láti máa sọ
won ni daruko kini kan kan ma ni baba je poruko re o da o agbara olodun ti wa lara yin alhamdulillah te ba ri ti ati mosa ti mo fi wa fi si waju olodun pe emi na fe se bi baba yi leyin a dota odun ati meji lolon to gba tori bi eh be ba nse kankan yo ni awon kan to gbodo ri to fi mo pe ona nbe nbe abona o si nbe to ba yan sin ti ba raye dada won bere si ma so ituma awon alati oni deruba yin ati n to ba sele ati n to lekile ko sele fe n to ba laru ara ye to ba je la ti o da ti o se so ni tori e o gbodo ro ala fun eni ti o feran re to ba ji ala to da to ba ni ala buruku mo ni aburo se niyan ma je mo o le ro ala fe ni body to ba ji ala buruku lo ba ra to ba ro fe o mo ni ala to da ni oko riri ma je mu tala niyan subo ka lu ko so re da fa seri ati lo fatu le ba nu ni ya nisin ke se pe de ma lo tin kita wo ma ba lai lai lo bo ma wa nbe tori nu olodun dun mi o se fin ki se bi opolopo yin te ba ki awon barun pelu dile won se bi won ma nsuku olorun e suku ni eyi te bi suku en ni o mo ni o si ma fani tin pe kaluku lo ni dile ti won fi ki koda nabi won ki oni koda olorun na ni kuli i wa rabbi o nu mo fi fi e si bi eleyi pe ma wi si ẹni tí ma bọ anabi tí ma sọ ti o da anabi wa ni o fi ẹjẹ rẹ si sara ẹni bá kọkọ yìí pa orí rẹ gbé ọwọ́ wa mi kọ gbọdọ àwọn ẹgbẹ́ rẹ àwọn gbọdọ mi pé ọwọ́ ni ikú ti wà anabi ti sọ báyìí báyìí wọn lọ bẹ bi bẹ lọba nle o wa bẹrẹ o kì í dílé anabi nígbà tí àwọn èèyàn pọ̀ dubai lọ. èrò lọ e wá ń kí anabi bọ̀ inú àwọn tí wọ́n ti rò pé àwọn ò ṣe ní àpagbà ládá wọ́n wá yọ̀dà anabi náà inú mi dùn sí ti wù. ẹ gbàdá ẹnu nǹkan tá a wí ni yìí gbọ́dọ̀ bẹ́ẹ̀ sọ wọ́n á kíyàn lé ní ẹ̀yìn ewu wọ́n ẹsẹ̀ pẹ̀lú yẹ kí ní ẹ̀yìn ewu a kí ọlọ́run ni ayọ́pa ẹsẹ̀ náà bẹ́ẹ̀ sí ayọ́pa ṣùgbọ́n gbogbo ọ̀pá tí wọ́n rí o àwọn ọ̀pá kan bẹ tó jẹ́ pé ti ọ̀pá ti tẹ́ríkìyà ọ̀pá tí èèyàn máa wí tó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí èèyàn ó papọ̀ mọ́sẹ́mọ̀ bẹ́ẹ̀ni rẹ bá papọ̀ mọ́sẹ́mọ̀ tó ń bá ń wí àti àwọn tí wọ́n wà sọ́mọ́ lẹ́yìn ọ̀hún kí wọ́n ti kéde kéde pé ọ̀pá tá a fi ń wówó àti tá a fi ń wá kí náà rárá o. Torí ẹ̀ inú àwọn tí wọ́n máa ń sọ irisirisirisiri nǹkan ni wọ́n sọ pé àhámúsà kákò ò dáa nígbà tí wọ́n mọ̀ tó mẹ́ láti fi yẹ kí inú wọn ó dùn tí ò bá sí àtáàkì wọn ni a ní fi àhámúsà kákò ṣe fátí olè lẹ́yìn. Àtáàkì wọn
mo ti wa ri ogorun eyan pe ah awon ro pe ofo won iti wa wi fo won pe ofo awon aje ni mo ni gbogbo oruko leyan le sora re te ba ri ke ba je ruko aje so lo lo so won be se ba won ni won sora won be ko ni ba mo fi gbe won to bi e je ba ti nje bayi ise bayi ni o mo se e ti ba je bayi ise bayi mo ko kan la ise ototo ni kokan si enikan o le gbase enikan se elomi le boye meji ina won so ba ko ti to kan ta fa nde ko bu aje ko si to ka ta fa ba bi ko jo ko mba je se o ko da ba mo ko jo kan se pelu e ba mi a ma lo ta ba we yi pa ta ki to ba yi ti oruko olodi ju enu ti ba we yi Baba yo se mo to ba mo bi ko ma lo je nigba lohun toruko lohun ba gbe ka ma wa so ti sin oruko lohun oruko lohun sugbon ko si oruko lohun ti won ma hun papo ti o jale si bi kan ti o ni mutumo kan wa ahamo sakagun alao yas oni akọ oni yawo o loko o si ni yawo kini yawo ya baba ali kaisa hamuka ahasi o la boy mokala na ni sugbon sodi na lo gbeyin e alif na lo bere na ahamu sakakun alao yas o loko iyawo re ni ali kaisa hamuka ahasi iyawo re nu iyawo re e fayin o ko soruko olohun te yan ma ti won ma se lopa ti o ni mutumo kan wa to ba ti le je pe itumo to mu wa itumo to yin fati awon kan ni ma yan ba tin de won ma setu sara re ni won ma setu e ma lo ba ya won bere si ma ko de pe yan won so yan ni jibril sugbon ko ni ma buru tori din kini yan mu wa won je so mikail o da sugbon yo ni ti o ma sele to ba fe se nkan won ni so won ni o da o bi o ti e da se be ti wa ni be ti nke fatu le bari na sugbon a ti ri eni to mi to so ni asara ilu àwọn mẹ́rin sí ìbínú mikaelu israfilu kódà àti ìdẹ́ni tó sọ̀rọ̀ ní israfilu bẹ́ẹ̀ ni ẹni tí agbára rẹ ju gbogbo àmàláìkà lọ òní israfilu torí gbogbo iye òjò tí ó rọ̀ láyé ongan lójò òjò gbogbo òjò tí ó rọ̀ nta rẹ̀ jáde ni gbogbo búdò tí ń bẹ láyé òní ìyẹn mikael ẹni tó lágbára jù òní israfilu òní gbogbo atẹ́gùn àbí ò bá sẹ́tẹ́gùn bẹ́ẹ̀ dáná kò níjó odò ní sàn olóbi jẹ́ pé israfilu ló lágbára jù jibirilu òun lọ́lọ́run mọ̀ọ́rán nǹkan ó ṣe lọ́ọ̀bẹ̀ lọ́ọ̀bẹ̀ ṣùgbọ́n jibirilu ó lè ní kílé owó ṣùgbọ́n kò lè ní kílé ó pa gbogbo ọtún bẹ́ẹ̀ nú ẹ̀ torí kò sí pípa yìí ó ṣe núṣẹ́ tiẹ̀ ẹlòmíì lè lọ́sẹ̀ kan tí wọ́n gbé nǹkan kúrò lórí ẹ̀ tí ó dìde
Ona
sile o na ni eni tin ke mi o ni oluke mi Allah wala isala o bade o wala isala o amen Alawi yi lese na o bade un ko ni pe njo kan lo bere se eni o ni bere olopin
iru orun ti ye pe yan ba run lawon yen o mo ke maji la bi won be leyin ni wallahu ya man umkawe almo ko olorun de pe gbogbo ti nbe won lo gbe gun ra won o to papo mara won ati se wa si da wa ti le ki la won ti to le injo na olorun elomi fe le ma le gbe owo gbese te gba dan so takwin ti ya ntuma alibariyu Allah alibariyu o ni olorun koko sora re eleyi ni pe eni ti o ma gbe nkan fun ara re ti se powo ni fi ngbe olose to ba se ma ri ba se ma bebe beto se ma ri ni kede po ni ki malaika o ma se pape malaika o ti si malaika o ti ni se ngba yen pe ba se ma ri tori eni ti o ni ku nle awon wala won sainisi pe won bo sinu islam se bo kini kan olorun ti mo pe ona tulasi won fi bo be Allah ninu eni ti o ni confidence igbe aye awon ni inu eni to ni confidence ogbon awon ni ninu eni to olorun wa fira re seyin won awon ni la ilaha illallah wọ́n àti ẹ̀fẹ́ gbọ́rọ̀ kan bèèrè pé wọ́n àtẹ̀lẹ̀ kìíní kankan ṣùgbọ́n ọlọ́run ló lòún dáwọ̀ ẹ̀dá òun lòún ó máa ṣètò bàbá kan bá lòún bú kẹfẹ́ rí òun pa kẹfẹ́ rí kẹfẹ́ mi lọ fẹ́ pa kẹfẹ́ rí ti ń bẹ nínú ọkàn rẹ̀ kò rí pa ẹ̀mí burúkú ti ń bẹ fẹ́lòmí kẹfẹ́ rí ni ọ̀rí yìí ń pa ọ̀ lè pa yàn bàbá wa rí àwọn nísìnyí tí kẹ̀kẹ́ bá wà ṣẹlẹ̀ wọ́n ni wọ́n ń lọ sí mọ́lá sí wọ́n ibẹ̀ ni ó jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀ a rí wọ́n ni wọ́n ń kírun wọ́n ni wọ́n ṣẹlẹ̀ wàlá wọ́n tún wá ní wọ́n ní kẹ́yìn ó máa fọwọ́ kẹ́yìn ó máa fọjú èyí tàbí ti mú wá lẹ́ẹ̀márùn lójúmọ́ wọ́n tẹ̀ wá àwọn sáyẹ́nìsì pàpẹ́ nìkan ń kú wọ́n tẹ̀ wá ní kí wọ́n máa lè fọwọ́ ọ̀ṣẹ̀tọ̀ wọ́n máa lè fọwọ́ sáyẹ́nìsì ọ̀ṣàlùwàlá wọ́n ní kọ́ gbọ́jú kọ́ fọwọ́ kọ́ fẹsẹ̀ kọ́ fikini ṣé èyí ni ọwọ́ bẹ̀rẹ̀ tuntun máa gbọ́jú fọwọ́ sáyẹ́nìsì èyí tó lóun tó wí ọmọ pé ọlọ́run ló gbogbo ẹ̀dẹ́gun ra wọn tí ẹ bá sì wo tí ẹ bá wo akwan kọ́ọ̀nù kan bẹ tó jẹ́ méjì ìkan bẹ tó jẹ́ méje gbogbo ẹsẹ tẹ́rẹ́bíà ẹsẹ àwọn ẹni ọlọ́run ni kò wúlò fún jòkó yìí ṣùgbọ́n kọ́kọ́ wo ra rẹ bí wọ́n ṣe gbé wọn náà gunra bẹ̀rẹ̀ láti ibi èjìká wásálẹ̀ wo bọ́lọ̀ ń ṣe ṣètò àwọn ọ̀sán ó ti kọ́kọ́ dá egun ìgbà tó dá egun ní alibariyu òun ló gbẹ fúnra rẹ ọlọ́run gbẹ nǹkan ṣe gbẹ́nàgbẹ́ náà lọ́lọ́run ni ìgbà tó ṣe gbẹ́nàgbẹ́ náà bí ọtí ẹ rí egun tapá tiẹ ṣé bọ́ orí ti ẹran orí ti màálù ta ló gbọ́dọ̀ ń gbẹ. bí tẹ̀dẹ́ nìyẹn náà ṣe nínú olóògbé ó gbẹ láti bẹ̀ ìgbà tó débi tí ó ṣe ìgbọ́n ó dá dúró ó fi hù sí ó fi lẹ̀ ó tún wá ṣe kan láti ìgbọ́n ó ṣe yí kúdúrú ó tì í bọ̀ ó rà bàtà ẹ̀ ó dé
baba ni on se waya wa lo se waya se bi san e bo lo se se to bi de ti e Allah se bi awon ti won so operation ti won ri bo lo se ba won ni won ni ke ma fi san ran kan won le pe nbe o tun wa se yi na o fe do ran owo o tun wa se ti oke o se ni kundu o tun wa se ti ka o se ni o ti bo o wa pari gbogbo e titi ti e ba ti won ri e ri o se lati ti eni baby di o se waya rin fun ara re o de o tun wa se ti be ni deku e kan ni ho e kan se bi o ti bo o se waya rin e o tun wa se ti ese o se gbogbo e o ti kan bo kan leyin mi ti gbogbo leyin alibari yun ni leyin leyin almusa wuru o se se wa da wo bo o wa wa be o wa pari gbogbo waya rin si bi orun o wa se ri ti o ti bo orun o wa se gbogbo awon egun re ni musekiseki o lo o wora won tori ko le ba ma se yi ko le ba ma se yi leyin yi o o se wa lo awon waya to tere ju o wa se o wa papo o wa mu wa si amuje awuje awa alamuje awon kan awuje ibe ni oporo wa oni nkan ti kan oporo se bi nkan ba ti se ni yo mo gbogbo nkan ti o da lo ma ri o ma ku ni se wa ri pe le te se fun yi emi se ninu se ti olorun fi ka sa fi han mi leri e ni can be theory lodo I do me se bola do mina se pratica Allahu bik amin awon kan bi meta ni be lara ti o le papo laye laye o ti ma wi pe ibi fa ri e daju laye o ni waju re Olorun wa ibi to gaju ni bi o ba ma fi kale fun mi iya ti o je ni un enje kan mi lowo ni ogbodo fi waju re ngole ogbodo fi gole fem bi ti mo da koda won leyin o ki un feri kale lai lai wala ẹni ó bá rí dùnú tó forí kanlẹ̀ láì lálẹ́ wà láà kò sẹ́sẹ̀ ń bẹ̀. bó ti rí nìyẹn lẹ́yìn náà albasaru ó yàtọ̀ fún alẹ́ ayénu dẹ́gbẹ̀ ni ojú àpẹẹrẹ kan ni ojú kọ́ ni ríran tí a bá ní ojú èèyàn fọ ẹni yẹn ò rí ti bí mọ́ ni tí ẹ kú ò láyé ọmọ rí nǹkan ẹ lè jòkó báyìí kẹ́yìn orí kó mọ rí pé inú kó mọ rí gbogbogbò kó mọ rí omi tó bá ti pè tọ́lọ̀ bẹ́ẹ̀ sẹ́nu ṣùgbọ́n alibásárù láyéláyé bẹ́ẹ̀ nìyẹn kú òun bí torí ìrìnà bí náà làárọ̀ lálẹ́ kìí àmà gbogbo iye ti bẹ ojú kan náà lójú wa bákan náà sì ni àwọn ẹlẹ́yà sí ẹ bákan náà ni hadaka rẹ láyéláyé kò sì lè jọra wọn àwọn sayẹntìsì wọn ń gbìyànjú wọn ń lọ. Ra'ale arifuna bada mara a sayentisi yun ibi ti si awon
saya ni si parisi unta wen lo ti bere masyaallah rahmanallah iya awon ti o le pa lai lai oju oju kan na ni e wa loju ti e emi loju ti emi sugboju kan na ni oju ru oju ta wa ni na na la wen ranko ni na la kokoro ni sugbon ngo ni je kerin ti o leju mo tu kini kan da o le aki olorun ni emi ko ni mo wi o ele mi mo wi be sugbon mo to ka bi olorun ti wi sugbon yemi lo loye olorun ni kullu man takabbara ala masakini wa inni أحشرته يوم القيامة على سورة الذرة ويدعوه الناس بأقدامه الله ني انت با يي بي بوبو اوان تي با لو تلاكا نلو كورو تي او بي تلاكا الله ني بوبو رو وان لالقيامة او غبي وان دي ني اوران كوكورو وين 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 اوان ايان او ما وا تي اوان نا مله بلو ديكيسه وان kilofa tambolo kilofa era kilofa kokoro ti benu le bi kokoro kan ba loke to ba ti fe pa to ti fuju kini kan yo ku nbe ni tori oju ti o na ti ri bo se ri ri al kiyama kekere ni won wa yen tori e nti e ba se ka o le pa gbogbo ti e ba se ka o le pa bo ba ri boyo mo da be kini kan to ti boju wa kini kan o ti mo to fa se tori o ti mo pe gba to na ma ba mo ba fa se kan bo na se ko ko wo nu assalamu alaikum Kavania, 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 Vaharao, Filia Yadi Tibao, Ulogo Leuda, Fihasila Tinguakalami, Fama Didila Ule Kairati, Wasona Milida, Ilahia Radio, Daiman Lisalami, Fahadimuko, Bishiri Haru Ahamadu. Aya Rabbi Farifani, Farifani, Farifani Aya Rabbi Farifani, Bisirri Makami, Usalli Ala Limu